ìràn Àlàbá yí àga náà Bọ́láńlé àti àga lọ sílẹ̀ wọ́n balẹ̀ tagbára bí àga yìí bá ba Àlàbá lórí ni yángá látàrí ẹ̀ ìbá fọ́ Àlàbá wá rẹ́rìn ìyàngì ó wa eyín pọ̀. Ìwọ tí mo ti dé kí n yọ nínú ọ̀ràn àṣẹ burúkú ni wọ́n rò sí mi ẹni tán bá pè tí àti rọ ẹṣin olóko ẹṣin ló fẹ́ sẹ́ni dà èmi ń lékun sí ẹ ìwọ ń léjò sí mi. Dákun lábọ́lábá mi ò tiẹ̀ mọ nǹkan tó dé sí mi jọ̀ọ́ ṣàánú mi. Àlàbá fa ìbọn Ṣítù yọ lábẹ́ àpò lábẹ́ bùbá aṣọ àlùfáà. Ó rántí pé Ṣítù ní téèyàn bá fẹ́ kéèyàn ó kú kó sì jóró kú dáadáa kéèyàn ó yìnbọn fún un níkùn ni. Adarí pa ní ṣé ọ̀bẹ ni wọ́n ní kò dáa lọ́rùn ìbọn gan ò dáa níkùn. Bọ́láńlé dìde kàbàkàbà ó bẹ̀rẹ̀ sí bẹ́ Àlàbá. Àlàbá yìnbọn yìí lu Bọ́láńlé níkùn àfi kò sàgbà. Labalábá, labalábá, labalábá. Igbe labalábá ni Bọ́láńlé ké tó fi tatẹ́rù nípa fàìfàì ló sì ń tàpá ọ̀hún pẹ̀lú. Bó ti ń joró okú lọ́wọ́ yìí Àlàbá mú ìwé lébélébé kan tí Bọ́láńlé fi ọṣẹ ẹ̀wẹ̀ sí ó yá sí méjì ó sì mú osùn ìtọ́tẹ̀ ní pupa ó fi kọ òjíṣẹ́ Ọlọ́run missionary sí àwẹ́ méjèèjì ó kó wọn dà sínú àpò aṣọ àlùfáà. Àpò owó nìkan ló wá fà lọ́wọ́ báyìí o kò gbé àpótí kankan mọ́ kò sì fa àpamọ́wọ́ rẹ̀ mọ́. Ó fa àpò owó yìí jáde ó paná ó sì ń lọ. Èèyàn kan tún wá wà Rasaki Bangbade ni wọ́n ń pè bẹ́ẹ̀ bá gbàgbé lọ́jọ́ patí tí ń mu gbó tí ń mu sìgá tí ń mu àwọn ọtí líle gbogbo. Ó dúdú fafáfá ó kì pọ́pọ́pọ́ ó sì taagun bẹ́ẹ̀. Èèyàn kúkúrú ni ẹ̀wù mẹkáníìkì tí fi ń ṣiṣẹ́ ló wà lọ́rùn ẹ̀ tó fi jẹ́ kó dàbí ẹnpó dúdú ju bó ti dúdú gan lọ. Ìlà ìyàgbà ó wà lẹ́rẹ̀kẹ́ ẹ̀ pẹ̀lú pẹ́rẹ́ mẹ́ta tó papọ̀ nígun ètè. Ó nírùngbọ̀n yàwùyàwù pẹ̀lú irunmú tó bo ètè òkè tán pátápátá. Ojú ẹ̀ ló ṣe tí wọ́n fi wọ́ mi lọ ní àjáde inú ọkọ̀. Ojú ẹ̀ ló ṣe tí wọ́n fi pa. Gbogbo ọ̀rọ̀ tí mi lọ ní à ń sọ gbogbo ẹ̀ ló fetí gbọ́ lágbọ́yé. Ó wá béèrè lọ́wọ́ àwọn èèyàn pé kí nìdí ẹ̀ tí ṣọ́bìrì ò fi wá tí wọn ò fi pa ṣọ́bìrì náà. Àwọn èèyàn wá ń sọ ní orí pápá náà pé ṣọ́bìrì ti pa wọ́dà. Òun náà wá ń lọ sílé lẹ́yìn tí gbogbo èèyàn ṣe tán ara rẹ̀ wá ń gbọ̀n ṣìṣìṣì pé bóun náà ṣe pa wọ́dà léléyìí. Nígbà kan rí i pé òun lọ jalè òun àtàwọn ọ̀rẹ́ òun méjì là ń bẹ̀ sílẹ̀kùn àti Adérójú Yemọja. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta làwọn jọ lọ jalè nílé iṣẹ́ kan níkẹjà lẹ́kọ̀ọ́ níjọ́ náà lọ́hùn-ún. Lọ́dún náà ó ti pẹ́ báyìí àwọn kówó tabua ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yìn ọwọ́ tẹ àwọn wọ́n fi àwọn sátìmọ́lé ní Kirikiri. Ibẹ̀ ló ń ti sá lọ. Kóun tó sá lọ wọ́dà kan wà níbẹ̀ tí máa ń ran òun lọ́wọ́. A máa ra sìgá fóun a máa jíṣẹ́ fáwọn ará ilé òun fóun. Òun wá pe wọ́dà yìí lọ́jọ́ kan yípe kó jọ̀ọ́ pé kó bá òun ṣe iṣẹ́ kan. Lọ́jọ́ náà gangan ni Fọ̀ràwáì fẹ́ jáde lẹ́wọ̀n ní Kirikiri. Ó ní bí wọ́dà yìí ṣe fẹ́ bá òun ṣe nǹkan yìí tó ṣe tán bí ó ti ń jábọ̀ kínní ọ̀hún tó wá jíṣẹ́ fóun bẹ́ẹ̀ ni òun fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ọwọ́ òun tí òun fi lù ú látàrí gidigidi. Ó dákú sílẹ̀ bí akíárápá òun sì fi gìgísẹ̀ òun fọ́ látàrí tí ọpọlọ rẹ̀ yọ pọ̀rọ̀ sílẹ̀ lórí sìmẹ́ǹtì ẹ̀wọ̀n. Bí ẹ̀kọ́ gbígbóná ló kọ́kọ́ ṣe nílẹ̀ kẹ́jẹ́ ò tó pò mọ́. Rasaki tún rántí bóun ti ń wo ọpọlọ náà nílẹ̀ lọ́jọ́ náà lọ́hùn tóun fi kúrò lẹ́wọ̀n. Ó wá bẹ̀rẹ̀ sí níran. Òun àti Fọ̀ràwáì làwọn wá jáde. Nígbà tí Fọ̀ràwáì jáde wọ́n tú sílẹ̀ lẹ́rọ̀. Òun ní tòun òun pa wọ́dà. Ilé Fọ̀ràwáì ló ń sá lọ. Fọ̀ràwáì ló wá mú òun lọ síbi tí wọ́n ti kọ́ ìlà ìyàgbà sẹ́rẹ̀kẹ́ òun tí òun ò kọlà tẹ́lẹ̀. Ẹ̀yìn náà ló ń dárúgbọ̀n àti irunmú sí tó fi jẹ́ pé kò sójúlùmọ̀ àtijọ́ tó lè dá òun mọ̀ mọ́. Orúkọ òun tẹ́lẹ̀ kì í kúkú ṣe Rasaki. Oyèdọ̀tún ni gbogbo èèyàn mọ̀ òun sí. Kiriyó lòun. Fọ̀ràwáì ló sọ òun ní Rasaki Bangbade. Ilé Ifẹ̀ lòun sì ti ń gbé látìgbà náà tóun ti kọ́ṣẹ́ lọ́dọ̀ Adékúnlé mẹkáníìkì kọ́lọ́ ó bá òun ta sáfẹ́fẹ́ rere. Ó ti tó ọdún 17 báyìí. Èyún ní 17 years tóun ti wà nílé Ifẹ̀ tí nǹkan kan ò ṣe òun. Àfàìròtẹ́lẹ̀ ní mi lọ ní à ń pè òun péṣẹ́ kan tún ṣúyọ̀ pé kóun wá lọ bá wọn ṣílẹ̀kùn ní báǹkì kan ní Ìlàrẹ́ tóun sọ pé òun ò lè ṣe. Ìgbẹ̀yìngbẹ́yìn ni wọ́n sọ pé wọ́n fẹ́ mú un ní pàkúkù lájà nígbà náà. Pàkílábíà wọ́n fẹ́ fòun ṣe wípé kí wọ́n ó mú òun kóun ó lọ bá wọn ṣílẹ̀kùn báǹkì yìí pé tóun ò bá ṣí
páwọn èèyàn àwọn ọlọ́pàá àwọn ó sọ fún wọn pé Oyèdọ̀tun tó sá lẹ́kọ̀ọ́ ní Kirikiri ó ń bẹ nílé Ifẹ̀ báyìí ó lẹ́rù tiẹ̀ ń bà òun ṣùgbọ́n lálẹ́ ẹjọ́ yìí wàhálà kan ṣẹlẹ̀ tí òfin sẹ́ni tó ráàyè à ń rójú lọ síbi tí wọ́n ti lọ jalè ní báǹkì Lárẹ́mọ́ àfi bóun ṣe wá gbọ́ pé Àlàbá kan ló lọ bá wọn ṣiṣẹ́ ọ̀hún iṣẹ́ ọ̀hún ló wá gbẹ̀yìn ló wá búrẹ́kẹ̀ yìí tóun bá wá lọ lọ́jọ́ náà lọ́hùn á jẹ́ pé bí wọ́n ṣe mú òun náà lélẹ́yìí òun lè mọ̀ láǹfààní láti sá bíṣọ́bìrì ṣe sá òun lè mọ̀ láǹfààní bóun ṣe sá ń Kirikiri lẹ́kọ̀ọ́ ń jò ní ó débi iṣẹ́ ẹ̀ ó jòkó rán àwọn ọmọ lọ́tí wọ́n fún un lọ́tí ó mu bí ìgò mẹ́rin kò mọ̀ pé òun tiẹ̀ fi nǹkan kan sẹ́nu ìrònú bẹ̀rẹ̀ sí bá wípé kí leléyìí ó wá rò pé kí wá ní tòun bó ṣe kọrí sílé leléyìí ṣùgbọ́n ṣọ́bìrì làwọn ọlọ́pàá ọmọ wà òun kọ́ ni wọ́n mọ̀ wá kí ló wá kan òun mílíọ̀nìà tí ìbá tún máa ṣe kùkù lajà fóun òun ni á ti pa yìí kọ́kọ́ òun balẹ̀ ló kù kí wá làyà ń já fún sì yàtọ̀ fún Fọ̀ràwáì kò tún sẹ́ni tó mọ àṣírí òun ní gbogbo Ifẹ̀ Fọ̀ràwáì kò sì jẹ́ tó òun láṣìírí torí àwọn jọ ń bora àwọn ni mílíọ̀nìà ń ké lórí ìso Rasaki délé ó fẹ̀yìn lélẹ̀ ibi ó sùn sí ní pálọ̀ ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí tún ronú kò pẹ́ lórún gbé lọ ńgbà orún gbé lọ tán ó sùn ilẹ̀ ṣú oorun òkúkú mọ ikú oorun ló gbé Rasaki lọ lórí ìrònú lórí ìjókòó ní pálọ̀ ilé rẹ̀ nígbà tí yóò fi tají àjín ti jìn kò mọ ìgbà tílẹ̀ ṣú kò mọ ìgbà tí àwọn ọmọ òun wọlé kò mọ ìgbà táwọn ọmọ òun tiẹ̀ dé gan àwọn ọmọ wọ́n ti wọlé ń tiẹ́ tí wọ́n ti tilẹ̀kùn ọwọ́ ti pa ẹsẹ̀ sì ti pa kó tó jí ó dìde lórí àga ní pálọ̀ ó ré kọjá sínú yàrá rẹ̀ ó sì yí lulẹ̀ lórí ibùsùn bálẹ́bálẹ́ àfọmáyòfáyò aṣá gbọ́dọ̀ fọmáyòfáyò ni àfọmáyòfáyò. àárín ọ̀gànjọ́ ni ẹnìkan kanlẹ̀kùn tí ó sì jí i lójú oorun lọ́ọ̀kan ni ó ti ń gbọ́ pé ẹnìkan kanlẹ̀kùn ó sì rò ó lójú láti dìde lọ sílẹ̀kùn ó gbọ́ tí ọ̀kan nínú àwọn ọmọ iṣẹ́ rẹ̀ tí ó sùn ní pálọ̀ ń dá onítọ̀hún lóhùn. ta ni o? ẹ káalẹ́ o Rasaki ni mò ń béèrè o. láti bo? sọ wípé àlùfáà ló fẹ́ rí mo sì ń kánjú ni. àlùfáà kẹ̀ irú àlùfáà wo ló ń béèrè òun lóru yìí kí ló pa àwọn pọ̀? àbí mọ́tò wòlíì ìjẹta tún yọnu ni ibo ló ń lọ tí kò lè jẹ́ kílẹ̀ ò mọ́ àbí ilẹ̀ sì ti fẹ́rẹ̀ ẹ̀ mọ́ ni. kí n sọ fún wọn pé àlùfáà ló ń béèrè wọn. ẹ sọ bẹ́ẹ̀. ọmọ náà wá sọ́dọ̀ Rasaki. ọ̀gá àlùfáà ń béèrè yín o ó ní kí n sọ pé àlùfáà lòun. àlùfáà wo? mi ò mọ̀ o mi ò tí ì ṣílẹ̀kùn ò sì tí ì rí. ẹ kò burú mọ̀ gbọ́. Rasaki mú ṣòkòtò kan bọ̀ ó daṣọ bora lé e ó sì mú iná àtẹ̀tàn kan lọ́wọ́ ó fúnra rẹ̀ lọ sí ẹnu ọ̀nà ìta ó ṣílẹ̀kùn. ó rí àlùfáà kan ní tòótọ́ ìyẹn wọ ẹ̀wù dúdú gbàgẹ̀rẹ̀ àlùfáà onígbàgbọ́ ni kì í ṣe ti ìmọ̀le wòlíì ìjẹta sì kọ́ pẹ̀lú. ẹ káalẹ́ sà. káalẹ́ o Rasaki. Rasaki wò ó dáadáa. Àlàbá kọ́ nìyí. ó ti yára dà àlùfáà tiẹ̀ tó bẹ́ẹ̀ ṣá ìyẹn sàn ju kí ó máa bá àwọn èèyàn wọ̀nyí rìn ṣùgbọ́n àìrí kan ṣèkan yìí ò mà ṣẹ́ o ó ṣe kúkú tún bẹ̀rẹ̀ iṣẹ́ mẹkáníìkì. Rasaki múra báyìí ó wà mí dé Ìbàdàn báyìí. lóru èmi kọ́ o nílẹ̀ ọ̀mọ́ dáadáa hàn ní yọ́tẹ́rẹ́ jáde nínú ilé ibi tí a bá sọ pé ó ti dàárọ̀ èèyàn tún kí wọn kó alẹ́ ń bẹ̀ mọ́ o mo ti yọwọ́ nínú gbogbo iṣẹ́ biribiri mo sì ní rìn súnmọ́ bí tẹ́nìkan ó ti lè fura sí mi èmi ò lọ́ọ̀bì kankan lóru yìí o rí torí mi ń lé mi lọ ní àǹjọ́ òní ni mo súnmọ́ wọn kẹ́yìn èmi ò bá rìn mọ́ o ọjọ́ wo ni ìwọ gan alára di àlùfáà náà tí wọn ò ní mọ̀ fura sí ọ. ó wà mí lọ nítorí ọlọ́pàá ń wá mi kiri báyìí kí wọ́n má bàa rí mi ni mo ṣe wọ aṣọ àlùfáà mo ń ṣe àlùfáà rárá. èyí ò gan ni ọ̀rìn jẹ́ ń lọ lóòótọ́ àánú rẹ̀ ń ṣe mí o ṣùgbọ́n dákun yọ̀ǹda mi ọ̀rọ̀ ọlọ́pàá èmi ò tó bẹ́ẹ̀ o ọlọ́kùnrin tó bá ń fẹ́ kú kó yá a máa dá lọ o kó mọ́ sọ pé kára alẹ́ ọbọ̀ ń wẹ̀yìn ejò ó ń wo oúnjẹ ọ̀lẹ́ ò lọ kó lọ jẹ́ ó ní kí gbogbo ara ilé ọmọ ká lọ. Rasaki pẹ̀yìn dà ó ń wọlé lọ ó fẹ́ tilẹ̀kùn mọ́ Àlàbá lójú Àlàbá rẹ́rìn-ín ó ní ó wà mí lọ bó o bá wa sọ pé ò lọ ó sì jókòó kalẹ̀ lẹ́nu ọ̀nà ẹni ìbí náà làwọn ọlọ́pàá ó sì ti wá mú mi
ṣe wá mọ̀ pé àtọlọ́kùnrin àtàrà alẹ́ ẹ̀ wọn ò jọ lọ sọ́run ni. Kí wọ́n tó bá wọn ní èmi ó ti lọ sọ fún wọn pé ó fẹ́ kó bá mi pé mi ò mọ bó ṣe dàlúfà àti bó ṣe rìn dọ́dọ̀ mi. Èmi náà sì sọ fún wọn pé ọ̀dọ̀ Oyèdọ̀tun ọ̀rẹ́ mi ni mo sá pamọ́ sí. Wọ́n sì sọ fún wọn pọ́dọ̀ rẹ̀ ní náà ní ṣọ́bìrì wà látàná pò ṣẹ̀ṣẹ̀ mú jáde lọ síbòmíì ni. Rasaki dákẹ́ lọ gbárí, inú rẹ̀ bàjẹ́, ẹ̀rù bà á gidigidi. Ìyẹn ni pé àwọn tó mọ̀ ọ́ ní Oyèdọ̀tun pọ̀, bóyá Àlàbá nìkan sì ni àti fọ̀ràwáì. Àṣé má ṣe é lóògùn àṣírí, àṣé kò sí ohunkóhun tí ènìyàn ṣe tí ẹlòmíràn kò mọ̀. Má ṣe é ni má gbọ́ o.